Ẹ̀yin ọ̀rẹ́ wa nílé, ṣé dáadáa la tún pàdé lónìí? Ara ò le bí? Ẹ tún wá nǹkan fìdílé, ká tún jẹ kankan, ká tún jọ kọ́gbọ́n lórí abala àṣà mìíràn ìta tún fẹ́ yẹ̀wò nínú Yorùbá Gbode ti sáà yìí. Abala mẹ́tẹ̀ẹ̀ta la máa wò. Tá bá wo abala gírámà, àwo abala lítíréṣọ, àwo abala àṣà. A tún yà gẹ̀rẹ̀ báyìí lónìí a fẹ́ tún wọ inú àṣà èdè Yorùbá lọ. Àṣà tá dẹ̀ fẹ́ gbé yẹ̀wò ní sáà tá wà nínú rẹ̀ yìí, òun náà ni òwe ní ilẹ̀ Yorùbá. Òwe ní ilẹ̀ Yorùbá. Kí la tiẹ̀ pè ní òwe gan? Òwe ni ìrírí àwọn Yorùbá láti ìgbà dé ìgbà tí ó jẹ́ òtítọ́. Ẹ tún gbọ́ mi lẹ́ẹ̀kan sí o, torí ọ̀pọ̀ akẹ́kọ̀ọ́ ló máa ń ṣe àṣìṣe nǹkan wọ̀nyí. Wọ́n máa rò pé nǹkan kan tó jìn tàbí nǹkan kan tó rúni lójú, òun là ń pè ní òwe. Rárá o, òwe ò rújú. Tẹ́nikẹ́ni bá pa òwe fún ẹ tó o bá lè tú kó wo ìtumọ̀ ẹ̀ sọ́ọ̀lẹ̀, kì í ṣe òwe. Àfi tó bá jẹ́ àdàmọ̀dì lọ́wọ́ ara tirẹ̀, tàbí tó bá jẹ́ àwọn àgbélẹ̀rọ táwọn ọmọ sísìn yìí tí wọ́n ń pa tí wọ́n ń pè ní òwe. Ṣùgbọ́n ní ilẹ̀ Yorùbá, ohunkóhun tí Yorùbá bá pè fún ẹ ní òwe, ó gbọ́dọ̀ jẹ́ ohun tó farahàn, tó o lè rí, tó o lè tú, bí ìgbà tó ń túṣu dé ìsàlẹ̀ ìkòkò, tó o lè wo ìtumọ̀ rẹ̀, tí ìtumọ̀ rẹ̀ á sì yé ọ. Tó o bá ti rí èyí dájú nínú ọ̀rọ̀ tẹnikẹ́ni bá sọ sí ẹ tó bá pè ní òwe, ìgbà náà ni kó tó gbà wípé ó pa òwe létí rẹ̀. Bóyá tí n bá wí ìbá ṣàjèjì rẹ̀, tún gbọ́ mi lẹ́ẹ̀kan sí i. Mo ní òwe ò farasin. Ìrírí àwọn Yorùbá àti ìgbà dé ìgbà, òun là ń pè ní òwe. Ìdúrówòye wọn, ìwò bí nǹkan ti ń lọ láti ìgbà dé ìgbà, òun ni wọ́n ń kó pọ̀ tí wọ́n ń pè ní òwe. Àbájọ tó jẹ́ wípé òwe Yorùbá láti ibi gbogbo ló ti jẹ jáde, nítorí ohun tí wọ́n rí láti ìgbà dé ìgbà pé ó jẹ́ òtítọ́, òun ni à ń pè ní òwe. Bí àpẹẹrẹ, Yorùbá ní bí láálá bá ròkè, ilẹ̀ ló ń bọ̀. Ẹ jẹ́ ká jọ gbé yẹ̀wò ẹ̀yin ará nílé. Ẹ rí i pé kò sí nǹkan kan tí ẹnikẹ́ni lè mú ní ilẹ̀ ẹlẹ̀ ta lè sọ sókè tó máa dúró lókè. Ẹ jẹ́ ká wò bí àpẹẹrẹ, kálámù ìkọ̀wé yìí ni mo mú lọ́wọ́. Tí n bá sọ sókè, kò sí afẹ́fẹ́ kan, kò sí ohunkóhun tó lè dì í mú, á dé ilẹ̀ kó tó dúró. Ẹ jẹ́ ká wò bí a ṣe sọ ìkọ̀wé yìí sókè, a rí pé ó dé ilẹ̀ kó tó dúró. Ní tí Yorùbá ń pè ní òwe nìyẹn. Ìrírí àti ìgbà dé ìgbà, wọ́n ti dúró wò ó, wọ́n ti ṣọ́, wọ́n ti rí wípé láti ìgbà dé ìgbà kò yí padà. Bó ti rí lánàá, bẹ́ẹ̀ ló rí lónìí, bẹ́ẹ̀ ló tún rí láti ìgbà dé ìgbà. Eléyìí ni wọ́n máa ń pè ní òwe ní ilẹ̀ Yorùbá. Mo gbàgbọ́ pé ìtumọ̀ òwe ti yé wa báyìí. Mo gbàgbọ́ pàwa náà tẹ́nikẹ́ni bá pa òwe fún wa, a lè gbé yẹ̀wò, a lè wò ó, ká wò bóyá òótọ́ ni àbí bóyá òótọ́ kọ́. Wàá lè sọ fẹ́ni ẹ pé má purọ́ fún mi, mi ò ń ṣòpè, èyí tó pa yìí kì í ṣòwe. Bóyá àgbélẹ̀rọ tara ẹni. Tá bá sọ ti òwe ilẹ̀ Yorùbá, a gbọ́dọ̀ lè tú wò ká bá òtítọ́ pọ́nbélé níbẹ̀. Ẹ jẹ́ kí n tún fún wa lápẹẹrẹ ọ̀rọ̀ kan sí i lórí òwe yìí kan náà. Yorùbá bọ̀, wọ́n ní bá mi na ọmọ mi kò dénú ọlọ́mọ. Òwe Yorùbá ni. Láti ìgbà táráyé ti ṣẹ̀ títí dìsìn, òtítọ́ ọ̀rọ̀ ni. Bẹ́ẹ̀ ló sì ṣe rí. Kò sí abiyamọ kan tó lè láyọ̀ nínú pé ẹnì kejì bá na ọmọ rẹ̀.
ó lè máa fẹnu sọ fún ẹ láti ìgbà dé ìgbà pé ṣé lágbájá tó bá ṣe yẹn náà èmi kọ́ ni mo ránṣẹ́ òun ló fara ẹ̀ wáyà òun ló wáyà bó bá ti ṣe yẹn náà. Ṣùgbọ́n ní gẹ́rẹ́ tí o bá gbọ́wọ́ sókè tó bá na ọmọ rẹ̀ wàá rí ojú tó máa yí padà sí ọ. Gbogbo abiyamọ ni o, ojú tó bá yí padà sí ọ kò lè jojú tó lè dùn wò. Torí náà ni Yorùbá wòye rẹ̀ tí wọ́n fi wò wípé nítòótọ́ bá mi na ọmọ mi kò dé inú ọlọ́mọ. Ẹ̀yin ọ̀rẹ́ wa, òwe, kí ni òwe àti ìtumọ̀ òwe? Òun lohun tá à ń yẹ̀wò lónìí. Ohun tá à ń yẹ̀wò náà ni wípé tí Yorùbá tó pe kinní kan fún ẹ ní òwe, wàá rí àrídájú, wàá rí òtítọ́ gbámú, wàá rí pé ohun tí kò yí padà ni. Ohun tá a pè ní òtítọ́ láti ìgbà dé ìgbà, òun ni àwọn Yorùbá ń pè ní òwe. Ọlọ́kan òjọ̀kan òwe la ní ilẹ̀ Yorùbá, torí wípé láti oríṣiríṣi ibi gbogbo ni Yorùbá ti mú òwe wọn jáde. Ìdúrówòye wọn, àròjinlẹ̀ wọn, ìrírí àti ìgbàdégbà wọn, òun ló bí ohun tí à ń pè ní òwe. Ẹ̀yin ọ̀rẹ́ wa nílé, ṣé o tún gbádùn tòní ìbáyìí? Òwe ilẹ̀ Yorùbá. Ibi tá a máa dúró mọ́ fún tòní rèé o. A tún tẹ̀síwájú tó bá tún di ìjókòó mìíràn. Òwe yìí náà la ṣe fẹ́ yẹ̀ wò. A fẹ́ wo orísun òwe, a fẹ́ wo díẹ̀ nínú òwe ilẹ̀ Yorùbá àti ìtumọ̀ wọn tí Yorùbá fi gbà pé òwe ni wọ́n. Kó tó dìgbà mìíràn, tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ rẹ̀ tí wọ́n bá mi pàdé, ohun tó ní ṣe náà ni wípé kó kàn tẹ̀ mí láago lórí ìkànnì yìí. Ìwọ ṣá subscribe. Tó bá ti subscribe báyìí, gbogbo ètò wa láti ìgbà dé ìgbà ló máa dé àrọ́wọ́tó rẹ̀. Kó tó di ìjókòó mìíràn tá ó tún pàdé. Ẹ̀yin olólùfẹ́ wa, ire o.